àgbà ẹ káàsán. Ẹ káàsán, apá tààrọ̀. Àwa lélẹ̀ a kú àsìkò yìí. Àdìpọ̀ o. Ṣé dáadáa la bá yín? Dáadáa la bá yín. Dáadáa la bá yín. Dàdúpẹ́. O ṣé o ṣé o. Mo fẹ́ kẹ́ ẹ ṣáà tiẹ̀ sọ díẹ̀. Yorùbá díẹ̀ díẹ̀ díẹ̀. Sọ díẹ̀. Kí lorúkọ yín? Orúkọ mi Yéyé Akilimalu Oníwà Ọládé. Ọ̀ní Swahili orúkọ méjì, Yorùbá orúkọ méjì, Òyìnbó orúkọ. Ẹ̀jú ti gbó. Ògì ti gbó. Ẹ mú orúkọ Yorùbá méjì. Àti Swahili. Àti Swahili méjì. Ẹ wá mú ti òyìnbó. Ẹ kọ bẹ bọ̀. Ẹ yọ kú o. Ẹlẹ́ okù. Ẹlẹ́ sígbó. Sígbó. Gángan. Sígbó gangan kò dáa. Orúkọ òyìnbó yẹn gan dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí. That same English name is what most people embrace now. When you brainwashing, Bobo one aye. It's not just Africa. Yes. In other countries, everything the whites do, they will say is better. Yes. Oníkálukú ló mọ iye tiẹ̀. Because they're brainwashing, they control the media, so they put white on the top. That is the best. Everybody should want to be white. So it's not just blacks. The Asians, they all want to be white. You know, Asians are going for operations to make them go. Yes. So wọ́n fi yẹn sọ fún wa wípé gbogbo àwọn tí ó ṣe wípé orúkọ òyìnbó ni wọ́n mú lọ́kùnkúndùn, àwọn tí wọ́n ò lè dá ronú, tó jẹ́ pọ̀ wọ́n nǹkan tí wọ́n sọ fún wọn nínú rédíò tí wọ́n gbọ́ lórí tẹlifíṣàn náà fi ń gbé ayé ara wọn. Eléyìí sì jẹ́ kí nínú àwọn sinimá àgbéléwò ó ní wọ́n fi ń gbé ayé ara wọn. Eléyìí tí ń jẹ́ fa ìrẹ̀wẹ̀sì, ó fa ìfàsẹ́yìn fún àwùjọ Yorùbá àti ilẹ̀ Áfíríkà, torí ó ti jẹ́ kí àwọn òyìnbó kí wọ́n wà lókè. Ó wá dàbí pé àwa dúdú agbéra wa sísàlẹ̀, ṣùgbọ́n báyìí a gbọ́dọ̀ gbéra wa sókè. Because we really want to elevate ourselves. There is nobody that will come from elsewhere to elevate us. Bẹ́ẹ̀ni. Àtọ́jú èdè Yorùbá àti àṣà Yorùbá ṣe pàtàkì ni. Ó ṣe pàtàkì. Àdàlú ò ti pọ̀ jù. Ó pọ̀ jù bẹ́ẹ̀ ni. Àtúnṣe èdè ṣe pàtàkì ní ìsìn. Àtúnṣe. Àti ọmọléèwé Yorùbá àti ilé Yorùbá. Ilé ni Yorùbá pátá. Bẹ́ẹ̀ ni pé ilé ṣe wọ́n fáwọn àgbà ní. Ẹni Yorùbá díẹ̀ àbí àwọn ọmọdé mi Yorùbá ilẹ̀ pátá. Mi ò fẹ́ òyìnbó o. Ẹ̀rí jẹ́ káwọn ọmọ yóò sọ òyìnbó. Ọmọ mi ní Yorùbá ni first language gbogbo ẹ̀ Yorùbá dáadáa ilé Yorùbá. Àwọn ọmọdé ṣe pàtàkì ni o. Ṣe pàtàkì ni o. Bẹ́ẹ̀ni ó tí ìyá àgbà ń ṣàlàyé fún wa ni wípé ilé láti kẹ́ṣọ̀ọ́ ròde. Àwa gẹ́gẹ́ bí òbí láwùjọ kí á gbìyànjú ká jẹ́ kí àwọn ọmọ wa gbọ́ èdè Yorùbá láti inú ilé. Wọ́n dẹ̀ ṣàlàyé fún wa pé àwọn fúnra ara àwọn gan, àwọn ọmọ àwọn Yorùbá ni wọ́n ti mú ní ọ̀kúnkúndùn. Eléyìí jẹ́ ìpèníjà fún àwa tá a jẹ́ tí wọ́n ti dìídì forí wa sọlẹ̀ ń bì, tí púpọ̀ nu wa ò kì í fẹ́ràn èdè abínibí, wípé a ní láti mú èdè wa ká mú ní pàtàkì. Láì wípé wọ́n ṣáà ń tẹnumọ́, ìyá àgbà ń tẹnumọ́ pàtàkì pé ó ṣe pàtàkì ká mú ní pàtàkì. Ìyá àgbà báwo la Adéyípo? How is Adéyípo? Adéyípo mo gbádùn gan. Ilé abúlé dáradára, oúnjẹ dára, oṣùn dára, gbogbo wọn ẹgbẹ́ dára. Gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀. Ó lẹ́wà àti ó dára púpọ̀. Mo gbádùn gan Adéyípo. Ẹ gbádùn Adéyípo. Tí n bá wá ní ká jẹ́ ká lọ sẹ́kọ̀ọ́ nǹkan. Wàhálà ti pọ̀ jù òyìnbó wàhálà ni. Èkó àti Ìbàdàn. Wàhálà ti pọ̀ jù. Abúlé ó dára púpọ̀. Oníkálukú ń ṣe tiẹ̀ lálàáfíà. Bẹ́ẹ̀ni iṣẹ́ gan, àmì ìsinmi gan. Ìsinmi wà lóko. Ìsinmi ra oko àbí ọjà bẹ́ẹ̀ ni mo gbádùn rẹ̀ pàtàkì. Pé ọkàn èèyàn balẹ̀, you have peace of mind. Bẹ́ẹ̀ni kò dàbí ṣe pàtàkì ni. Ìfọkànbalẹ̀ dẹ̀ ṣe pàtàkì. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ kí n tún kí yín fún ti ọjọ́ ìbí yín náà. Ọjọ́ ìbí mi
76 wọ́n ní Yorùbá 76. ọdún mẹ́rìndínlọ́gọ́rin. ọdún Dínlọ́gọ́rin. Ọgọ́rin is 80. So mẹ́rìndín yẹn means 80 minus 4. Ọdún mẹ́rìndínlọ́gọ́rin. Ó wà ní Nàìjíríà ní ilẹ̀ Yorùbá ní 40 years. 40 years Yorùbá. Ogójì. Ó ti pé ogójì ọdún tẹ́ ti wà nílẹ̀ Bẹ́ẹ̀ni Yorùbá. àwọn ọmọdé ní ṣe báyìí tóbi àti àwọn ọmọdé ní oko Yorùbá gbogbo ẹ̀ ilẹ̀ Yorùbá ní Yorùbá gidigidi. Ọmọ mi. Gbogbo àwọn ọmọ Àti ọkọ yín Yorùbá lẹ fi kọ́ wọn, Yorùbá ni wọ́n ń sọ. Bẹ́ẹ̀ni ṣe pàtàkì ní ìkìlọ̀ ọmọ mi ọmọ Yorùbá sọ ìpè Yorùbá dáadáa. Ó kẹ́ ẹ́ ti kìlọ̀ fún wọn pé Bẹ́ẹ̀ni gbọ́dọ̀ ọmọ mi ọmọ dúdú Amẹ́ríkà gbogbo ẹ̀ ṣe gbọ́. bẹ́ẹ̀ ni Black American ní gbogbo wọn. Bẹ́ẹ̀ni ní ọgbọ Yorùbá dáadáa Wọ́n dẹ̀ ọkọ gbọ́ Yorùbá Yorùbá. dáadáa àṣà Yorùbá dáadáa ọ̀njẹ́ dáná ọ̀njẹ́ Yorùbá gan ọmọ mi. Láti ogójì ọdún ẹ dẹ̀ fẹ́ràn Abba Adéyípo dáadáa. Bẹ́ẹ̀ni. Ẹ yàn án láàyò torí pé ìfọ̀kànbalẹ̀ wà ń bẹ̀.